Ye gidi mi. Choma pio. Hello madago. Ne ma je. Ene ma je no yi. Eni ma yo miss. Ye gidi o. Àwọn Ghana ti ra. This is just the last one. Ó ti tán. Che won ri egidi ere yi. Chinya o. Oh my god. Oh my god. Ah! Ene ma dago. O ku ya. Choma pio. Che won ri fi o fresh. Bi ti o wo yi. Aba ide ngeju jolly. Njọlí dènìyàn náà láfíà dọ́mẹ̀kọ́ oògùn ká wọ́n nára wọ́n ẹná ṣẹ́tírí ǹjẹ́ olí èrè yìí o ègìdì èèchùyà o ǹjẹ́ ń líbẹ̀ yìí èèchùyà ẹsẹ̀ náà yà á yèrè olí ẹnẹ bá ti káwọ́ olí ẹ̀ ọlọ́run má da sọlí nà ẹnẹ bá ti sọlí kan nà ó ti sọ àpò ìyàkọ́ mo bọ́wọ̀ yà mo ma bọ́wọ̀ yà wẹ́ngẹ́ go Marie iye ègìdì tó wá ṣọ ma píọ ṣọ oúnjẹ má súgbó líbẹ̀ yìí ń yẹ ní àárí bẹ̀ yìí ó sẹ́ngbà ó fọ́nà àlàáfíà ju àwọn oúnjẹ òyìnbó yìí ṣẹgbẹ́ pizza yìí ṣẹgbẹ́ búrẹ́dì yìí ègìdì mo rò síbẹ̀ yìí ègìdì go ègìdì nene gwọwọ ẹdẹngẹ wá jẹun ìjọ ma pín ọ ègìdì mọ́rẹ́dì ẹ̀yẹ̀ mú chire ọbẹ̀ láyò sẹ́ngbà yóò népo ní àgbòyà jẹ́.